Yorùbá ní àtàǹpàkò ò sí mọ́, ọwọ́ dì lágbà. Àtàǹpàkò rèé ní ọwọ́, àtàǹpàkò òun ló gbayì lọ́wọ́. Àtẹ́lẹwọ́ rèé, àtẹ́lẹwọ́ leléyìí. Nínú ọwọ́ òun lọrùn ọwọ́ wà. Ìka ọwọ́ rèé, eléyìí ná ń pè lọ́mọ-ń-derí, eléyìí ló ka òkáyẹmí, eléyìí ni ó ga jù wọ́n lọ. Ìfábẹ̀lá, àtàǹpàkò, àtẹ́lẹwọ́, ọrùn ọwọ́, ìgbọ̀nwọ́. Ṣé ẹ rí bí? Tó bá ti wá sàn lọ bí, ibí dèjìká, eléyìí ni wọ́n ń pè ní apá. Gbogbo ẹ̀ bó ṣe gùn yìí, òun ni apá. Àwọn kan a sì máa sọ pé àtàǹpàkò ò sí mọ́, apá dì lágbà. Àkọ́kọ́ ná, tó túmọ̀ sí pé àtàǹpàkò yìí òun ló jẹ́ kí n tán ń pè ní ọwọ́ tàbí apá kó gbayì. Ó ní iyì tí apá tàbí ọwọ́ tó ní nínú ayé ẹ̀. Kí ni wọ́n ń pè ní làgbà? Gbogbo nǹkan tí bá ti ń lò, tó lè lò ọ́tùn lò sósì, tó jẹ́ pé bí awọ ni wọ́n fi ṣé, tó lè láǹfààní àti máa lò, ná ń pè ní làgbà. Kùmọ̀ òun ó dúró gbagidi ni. Ìdí tán fi lè sọ pé àtàǹpàkò ò sí mọ́, ọwọ́ di kùmọ̀ nu. Ṣùgbọ́n bá a bá wo ọwọ́ yìí dáadáa, ó ti ṣe déédéé kùmọ̀ ká ní pé nǹkan tó dúró gbagidi ni. Ṣùgbọ́n torí pé wọ́n sì ń lò sọ́tùn lò sósì, ló jẹ́ pè ní ìlagbà. Ló jẹ́ pè ní ìlagbà. Ẹ wá wò ó, àtàǹpàkò ká ní kò sí mọ́. Rèé, kò sí mọ́ àti dọ́ọ̀jì ẹ̀. Ẹ wá wo bọ́wọ́ ó ṣe rí. Yóò wá gùn lọ gbọnransan. Yóò wá dì lágbà. Ó túmọ̀ sí pé àtàǹpàkò yìí òun ló buyì kún ọwọ́, òun ló buyì kún apá. Àtàǹpàkò yìí ló buyì kún ọwọ́, ló buyì kún apá. Tí ò bá ti sí ńbẹ̀ mọ́, ọwọ́ ti di nǹkan tá fi wé nǹkan míì tá ní fẹ́ pè lọ́wọ́ mọ́. Tá bá ń pè lọ́wọ́, kò ní lè ṣiṣẹ́ ọwọ́. Iṣẹ́ tọ́wọ́ ń ṣe kò ní lè ṣé. Tán bá ní àìlápá làdá ò mú, kí ló fi mádàá? Ṣèbọ́wọ́ ni. Kí ló gangan ni kókó n tó mú àdá dání? Ṣèbí àtàǹpàkò ni. Ẹni tó bá látàǹpàkò gan kó ra dọ́ọ̀jì ẹ̀, kó wá gbìyànjú àti fẹ́ mú àdá, kó fẹ́ mú lọ́wọ́ tàbí mọ́bẹ̀ tàbí gbé nǹkan kan. Ó lójú nǹkan tó lè gbé mọ́. Tó bá mú nǹkan kan tó mú dání gan, ó mú ní ẹ̀rẹ̀ hẹhẹ ni. Ẹ̀rẹ̀ hẹhẹ ló mú nǹkan yẹn. Kí nǹkan ó mú nǹkan gírígírí, àtàǹpàkò ni ó ṣiṣẹ́ ẹ̀. Òun lọba nínú àwọn ọwọ́, òun lọba nínú àwọn ìka. Òun lọba. Wọ́n wá ní àtàǹpàkò ò sí mọ́, ọwọ́ dì lágbà. Tàtàǹpàkò ò bá ti sí mọ́, ọwọ́ ti dì lágbà. Ó ti di blálà. N làwọn Haúsá ń pè ní blálà. Ìlagbà làwa Yorùbá máa ń pè é. Nǹkan tí ń lò tó jẹ́ pé kò wúlò ju pé bóyá ká san mọ́ nǹkan kan lọ, ká fi na nǹkan kan. Kí ni wọ́n ń lo òwe yìí sí? Kí ni wọ́n ń lo èdè yìí sí? Òhun náà ni wípé nǹkan tó bá ti jẹ́ pé òun ni kókó níbi nǹkan tó jẹ́ kí nǹkan kan ó nítumọ̀, tí ò bá ti sí ńbẹ̀ mọ́, nǹkan yẹn ò nítumọ̀ mọ́ o.
bàbá tó yẹ kó tọ́jú ọmọ nígbà míì wà, ipa tí bàbá ń kó nínú ayé ọmọ kì í sábà hàn sọ́mọ torí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn ìyá wa á kí yín ẹ kú iṣẹ́ o, ẹ kú ìtọ́jú wa o. Ṣùgbọ́n fùlenge àwọn ìyá lórí ìtọ́jú ọmọ nígbà míì ó níbi ọmọ o. Torí pé àwa ọkùnrin la mọ̀ wí pé ọ̀tọ̀ nǹkan kan wà lára àwọn obìnrin tó yàtọ̀ sí tàwa ọkùnrin. Nǹkan kan wà lára ọkùnrin tó yàtọ̀ sí tóbìnrin. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò mọ̀ o. Bí wọ́n sì mọ̀ bóyá wọn ò ní fẹ́ fi hàn ni. Lọ́pọ̀lọpọ̀ ìgbà ìṣe tóbìnrin máa ń ṣe sọ́kùnrin nígbà míì bẹ́ẹ̀ ni pé bóyá bákan náà la ṣe ń ronú ni wọ́n máa ń ṣe é sí wa. Àwa la mọ̀ wí pé ọ̀tọ̀ làwọn táwọn ìrònú tiwọn ò dàbí tiwọn. Àwa la sì mọ̀ tẹ́ ẹ bá sì rí dáadáa gbogbo ibikíbi tí ìtọ́jú tí ò bá ti sítọ́jú bàbá, n sọ pé bàbá ẹlẹ́pọ̀n lábẹ́ o. N tí wọ́n ń pè ní ọkùnrin gangan inú ọpọlọ ló wà o. Kì í ṣe ìdí. Tìdí yẹn kàn ṣàpẹẹrẹ pé àfihàn pé ló fi jẹ́ pé ìgbà míì wà tóbìnrin bá jẹ́ obìnrin tó ń hùwà bí ọkùnrin, wọ́n á lóbìnrin bí ọkùnrin. Ibi ọkùnrin tọ́kùnrin bá kalẹ̀ sí, àwọn obìnrin gan máa ń mọ̀ wí pé ọkùnrin ni lẹ́ni yìí, ọkùnrin ni. Tírú bàbá bẹ́ẹ̀ bá wá tí ò bá wá sí ní agbègbè tàbí kò sí láyé mọ́ níbi tó ti yẹ kó kópa n tọ́lọ́run fún gẹ́gẹ́ bí ẹ̀bùn tí ò rí kópa. Wọ́n ní àtàǹpàkò ò sí mọ́ ọwọ́ dì lágbà. Baálé ilé kú, ilé dahoro. A máa sọ pé àwọn èèyàn ò gbénú ilé mọ́ ni, wọ́n ń gbébẹ̀. Ilé tí àwọn ènìyàn bá wà tí ò sí ìkóra ẹni níjàánu lórí pé nǹkan báyìí la gbọ́dọ̀ ṣe, nǹkan báyìí la ò gbọdọ̀ ṣe, aágbọn bí ọkùnrin tò sínú ayé nu. Tẹ́ ẹ bá sì rí ibikíbi tí ẹnikẹ́ni bá ti ń ṣe n tó wù ú, òṣì ní máa ń pọ̀ ńbẹ̀. Torí pé n tán ń pè lóṣì inú làákàyè ló ti máa ń wá. Ìlànà bá a ṣe gbúdọ̀ ṣe rèé, eléyìí la gbúdọ̀ ṣe, ó gbúdọ̀ máa wáyé nínú ìṣẹ̀mí ẹ̀dá. Ẹ lọ kíyèsí dáadáa, ẹ lọ wo kọ̀rọ̀kọ́ndù ìgbésí ayé àwọn olówó nínú ayé. Àwọn ọlọ́lá, ẹ lọ wo kọ̀rọ̀kọ́ndù ìgbésí ayé wọn, ẹ ó rí wí pé ìlànà báyìí la ṣe gbúdọ̀ ṣe òhun ní ó kọ́kọ́ ṣáájú tẹ́ ẹ́ fi máa gbóòórùn owó nínú ọ̀dọ̀ ẹni náà. Ìlànà èmi ó ṣe n tó wù mí ní kọ́ máa ń ṣáájú tẹ́ ẹ́ fi mọ̀ pé òṣì ti wọnú bí báyìí wá. Ló fi jẹ́ pé tọ́mọ olòṣì bá wọnú ilé ọlá nígbà míì yóò sáré bọ́ta padà nítorí pé n tí yóò máa sọ ni wí pé ilé ọlá ní ìyọnu tó gbóná mọ́ o torí kò sáǹfààní láti ṣe n tó wù ú nílé ọlá. Ìlànà bá a ṣe é ṣe ó máa ń wáyé nínú ilé ọlá. Àwọn wo ni wọ́n sì máa ń spearhead ẹ̀ gẹ́gẹ́ bí àwọn olóyìnbó? Àwọn ni olórí, bàbá. Tí ò bá wá sí bàbá ọ̀hún láyé mọ́, irú ẹbí bẹ́ẹ̀ ẹ má jẹ́ n tàn yín, yóò wá di rúdurùdu. Àwọn ènìyàn tán máa ń wòye ọ̀rọ̀ wọ́n wá ní pé ó mà ṣe o, àtàǹpàkò ò sí mọ́ ọwọ́ dè lágbà. Baálé ilé kú, ilé dahoro. Bàbá Àyọ́kẹ́lẹ́ lorúkọ mi. Ẹ bá ń pín o, tún lọ bá àwọn Yorùbá láti fi mú gbédè kéde. Ẹ ṣé o.